Praise the Lord. Hallelujah. Kí gbogbo ẹ̀yin alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà fún ọjọ́ ìsinmi. Mo pé àkọlé ti àdúrà òwúrọ̀ yìí ni pé yin Olúwa ìwọ ọkàn mi. Ǹjẹ́ ọkàn rẹ yin Olúwa bí? Ǹjẹ́ ìwọ alààyè tó ń gbọ́ ohùn mi, ǹjẹ́ ọkàn rẹ yin Ọlọ́run? Gbọ́, ohun tó dára ni kí ọkàn èmi àti ìwọ máa yin Olúwa, nítorí pé Olúwa dára sí wa. Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó dáàbò bò wá, Ọlọ́run tó ṣíji bò wá, Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́, Ọlọ́run tí ò gbà kémi àti ìwọ sọmọ nù, Ọlọ́run tí ò jẹ́ kí èrò ọ̀tá ó ṣẹ lórí wa. Ohun tó dára fún wa ni pé kí ọkàn wa máa yin Olúwa. Mo pe àkọlé àdúrà yìí ní ọkàn mi yin Olúwa. Ìwọ ọkàn gbogbo alààyè tó jí alààyè ọkàn, ohun tó ti dára jù fún wọn ni pé kí ọkàn rẹ máa yin Ọlọ́run, torí pé Ọlọ́run dára sí wa, ìfẹ́ rẹ̀ sí wa pọ̀. Ẹ jẹ́ ká wo ohun tí ìwé Sáàmù sọ. Ẹ jẹ́ ká wo Psalm 30 verse 1 to 4. Ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ. Ó ní, èmi ò kó kìkì rẹ Olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè, tí ìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì mú mi lára dá. Olúwa, ìwọ ti yọ ọkàn mi jáde kúrò nínú isà òkú, ìwọ ó sì pa mí mọ́ láàyè, kí èmi kí ó má bàa lọ sínú ihò. Kọrin sí Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lówùúrọ̀ yìí, àdúrà fún ọjọ́ ìsinmi. Ohun tó dára ni kémi àti ìwọ jọ kọrin sí Ọlọ́run mímọ́, nítorí pé àánú rẹ̀ pọ̀ lórí wa, oore rẹ̀ ò lóǹkà. Ó ṣe èmi àti ìwọ láàánú. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n gbọ́. Kí ni wọ́n fẹ́ gbọ́? Ọlọ́run tí ò jẹ́ kí ẹsẹ̀ gìrìgìrì kó wọnú ilé wa. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n máa sọ fún wọn pé ǹjẹ́ o gbọ́ pé lágbájá ọmọ rẹ̀ kú. Ọlọ́run tí ò jẹ́ kémi àti ìwọ sọmọ nù. Bíbélì yẹn sọ fún wa, ó ní kọrin sí Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Ọlọ́run dára sí èmi àti ìwọ lọ́pọ̀lọpọ̀. Ohun tó bá yẹ ká fi dúpẹ́ ni ká kọrin sí. Ohun tó yẹ ká ṣe ni pé ká yin orúkọ rẹ̀. Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí ò gbà kí ènìyàn ó borí. Torí pé tó bá borí wọ́n máa béèrè pé ta lọ́lọ́run rẹ̀. Ọlọ́run tó ń dá àwọn ènìyàn lóhùn níbo tí wọ́n ti ń béèrè pé níbo ni Ọlọ́run èmi àti ìwọ gbé wà. Ohun tó dára jù ni ká kọrin sí Olúwa. Ká fi ọkàn wa yin Ọlọ́run, ká sọ pé ó ṣé. Ọlọ́run aláàbò wa. Ǹjẹ́ o ti jí lówùúrọ̀ yóò ti yin Ọlọ́run? Bó o báyìí tí ì ṣe ohun tó dára fún ọ láti máa ṣe ni o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ fún wa. Ó ní èmi ò kó kìkì rẹ Olúwa, torí ìwọ ni ó gbé mi lékè. Ìwọ ni kò jẹ́ kí àwọn ọ̀tá mi kí ó yọ̀ mí. Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì ti mú mi lára dá. Olúwa, ìwọ ti yọ ọkàn mi jáde kúrò nínú isà òkú, ìwọ ó sì pa mí mọ́ láàyè, kí èmi kí ó má bàa lọ sí ihò. Kọrin sí Olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Olúwa ṣe mí lóore o, mo yọ̀. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Ó jẹ́ sọ tiẹ̀ náà. Ṣọlọ́run ṣe ẹ́ lóore o, kó yọ̀ o. Bọ́lọ́run ṣe ẹ́ lóore o, kó yọ̀ sí bàbá. Olúwa ṣe mí lóore o, mo yọ̀ o. Olúwa ṣe mí lóore o, mi ò lè pa á mọ́ra. Alààyè jẹ́ ká jọ yin Ọlọ́run. Ọlọ́run tí ò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n gbọ́ ibi nípa wa. Ọba tí ò jẹ́ ká fojú sunkún ọmọ. Ọlọ́run tí ò jẹ́ kémi àti wọ́n fara gbàrìwẹ̀. Ọlọ́run tó ń jẹ́ kó dára fún àwọn ọmọ ológo wa. Ọlọ́run tí ò jẹ́ káwa gan lọ sí isà òkú lójijì. Àwọn ọmọ Ọlọ́run tó o bá débi tó yẹ kó ti gbé yin Ọlọ́run, wàá yin Ọlọ́run. Mo wà níbì kan lọ́jọ́ wo wọ́n gbé ìránṣẹ́ kan dé. Ká tó rí ká tó fọ̀, wọ́n ti fún ní omi bíi 5. Lẹ́yìn omi 5 yẹn, ó gbẹ̀mí mì, ó dákẹ́, ó dágbére fáyé. Ọlọ́run tí ò jẹ́ kí ìwọ ó dágbére fáyé. Ọba tí ò jẹ́ ká yóò fi èmi àti ìwọ palẹ̀ ogun mọ́. Ọlọ́run tí ò jẹ́ kán fi àwọn ọmọ ológun èmi àti ìwọ palẹ̀ ogun mọ́. Ọlọ́run tí ò jẹ́ ká yóò sọ pé ṣèbó ń pe Jésù, ǹjẹ́ Jésù rẹ̀ ò lè gbà ni. Ọlọ́run tó mú kí Kristi gbà wá lójú oorun lójú ayé.
ọlọ́run tó ń sọ ìmọ̀ ta ti àwọn abòrìṣà, ọlọ́run tó ń ba ìmọ̀ wọn jẹ́, ọlọ́run tó ń sọ ìmọ̀ àwọn abòrìṣà di òfo, ọlọ́run tó ń yẹpẹrẹ bàbá olóòṣà, ọlọ́run tó sìn, ọlọ́run tó gbéga. Èmi àti ìwọ tó ń gbọ́ ohùn yìí lówùúrọ̀ yìí, jẹ́ ká lọ ní ìtẹríba ọkàn wa, jẹ́ ká pe Jésù lẹ́ẹ̀kan, ẹ̀mí mímọ́ kan kó tẹ̀lé. Wà á ní bàbá mi o, mo dúpẹ́ wípé ò ń gbọ́ tèmi lójoojúmọ́, mo dúpẹ́ ọwọ́ agbára tó fi ń gbé mi ró níbi gbogbo tó ti ń gbọ́ ohùn àdúrà ọjọ́ ìsinmi yìí. Mo fẹ́ kó gbé ohùn ọpẹ́ sókè gidi sí ọlọ́run o, torí pé ọlọ́run dára sí èmi àti ìwọ. Ọ̀sẹ̀ tá a lò kọjá yìí, ọlọ́run ò jẹ́ kó sọ mọ́ ni, kò jẹ́ kémi náà ó sọ mọ́ nù. Ọlọ́run tí ò jẹ́ ká yóò nà wá nípa àṣán àìmọ̀dí, ó yá yin olúwa, àdúrà ọpẹ́ orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, bàbá mi o, olúwa mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààbò rẹ tó dájú lórí mi àti ìdílé mi. Ọlọ́run tí ò jẹ́ ká yóò béèrè pé níbo ni ọlọ́run tí mò ń sìn wà. Ọba tí ò jẹ́ ká yóò nà mí nípa àṣán ọmọ. Ọlọ́run tí ò jẹ́ ká yóò béèrè pé lọ́lọ́run mi dà. Ọlọ́run tí ò jẹ́ ká yóò fi ẹ̀mí ara àti ẹ̀jẹ̀ mi dè mí. Ìwọ náà ó jẹ́ yin ọlọ́run níbi tó gbé wà yẹn. Máa sọ fún pé olúwa o ṣé, bàbá mi o ṣeun. Ọba tí ò dojú àdúrà tì mí, ọba tí ò jẹ́ kádúrà wa ó lọ lófo. Ó yá máa yin ọlọ́run. Ọlọ́run tó bá èmi àti ìwọ rìnrìn àjò ọ̀sẹ̀ tó kọjá yìí láìsí ìdààmú. Ó yá máa sọ pé olúwa o ṣé. Máa yin bàbá yẹn, alágbára ńlá ni, alátìlẹ́yìn wa ni, ọlọ́run tó yẹ ká kọrin sí ni. Wá orin kan nínú ọkàn rẹ, máa sọ pé o ṣé. Máa ní mo dúpẹ́ olúwa, Jésù olúwa wa, àmín. Gbogbo àlàyé tó ń gbọ́ ohun àdúrà yìí, jẹ́ kémi àti ìwọ jọ forin yin ọlọ́run. Ìwọ náà lọ nínú ọkàn rẹ, wo orin ọpẹ́ tó tọ́ sí. Ó yá fi yìn, ó yá máa kọ ti èmi náà ń kọ tèmi báyìí. Mo dúpẹ́ pàdúrà mi ò lọ lófo. Mo dúpẹ́ pàdúrà mi ò lọ lófo. Mo dúpẹ́ Jésù pàdúrà mi gbà. Àdúrà mi ò lọ lófo sọ tìẹ. Mo dúpẹ́ pàdúrà mi ò lọ lófo. Mo dúpẹ́ pàdúrà mi ò lọ lófo. Mo dúpẹ́ Jésù pàdúrà mi gbà. Àdúrà mi ò lọ lófo. Jésù olúwa wa, àmín. A tún máa gbóhùn ọpẹ́ sókè. Gbọ́, bíbélì yẹn sọ pé kọrin sí olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀, torí pé olúwa hu ìwà mímọ́ sí wa. Ẹ jẹ́ káwa náà gbóhùn ọpẹ́ sókè. Ọlọ́run tí ó hùwà kíkorò sí wa, ẹ jẹ́ á sọ pé olúwa o ṣé nítorí ìwà mímọ́ rẹ sí ayé mi. Ó pa mí mọ́ tilétilé tọmọtọmọ mi. Ó jẹ́ kí n dájọ́ ìbànújẹ́, ó jẹ́ káyé ó kó nínú ilé mi. Ẹ jẹ́ á jọ yin olúwa, ká sọ pé olúwa o ṣé. Ó jẹ́ káyé ó kájọ ìbànújẹ́ nínú ilé mi. Ẹ yin olúwa gbogbo ènìyàn, gbóhùn àdúrà sókè níbi tó wà. Àdúrà ọpẹ́ orúkọ Jésù. Bàbá mi o, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ. Ó jẹ́ ń dájọ́ ìbànújẹ́, ó jẹ́ káyé ó kájọ ìbànújẹ́ nínú ilé mi. Ó mà jẹ́ ń gbàjọ àwọ̀kísí ẹkún. Ó jẹ́ ń ṣọ̀fọ̀ ọmọ. Ó jẹ́ kémi gan ó ṣọ̀fọ̀ ara mi. Ìwọ tó ń gbọ́ ohùn mi, yin olúwa. Gbé ohùn ọpẹ́ yẹn sókè, máa sọ fún onímájẹ̀mú pé o ṣé. Yin alágbára ńlá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ti sọ fún wa nínú ìwé Psalm 30 verse 4. Ó ní kọrin sí olúwa ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, ká sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Ó yá máa yin olúwa. Olúwa, mo dúpẹ́ fún ìwà mímọ́ rẹ láyé mi. Mo dúpẹ́ pé o hùwà kíkorò sí mi. Ọlọ́run ó mà ṣe o. Olúwa, mo dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ sí ayé mi. Ọlọ́run mi o ṣé. Ó yá máa yin olúwa níbi gbogbo tó wà. Ọlọ́run tí ó hùwà kíkorò sí ọ. Ọlọ́run tó rántí tó ṣe wá láàánú. Ọlọ́run tó gbé èmi àti ẹ̀yin àyànfẹ́ ìró ta tún rí ọjọ́ ìsinmi tòní ní àlàáfíà. Ọlọ́run tí ò jẹ́ ká dájọ́ ìbànújẹ́ lórí ọmọ. Ọlọ́run tí ò jẹ́ ká yóò sọpọ́ Ọlọ́run wá dà. Ọlọ́run tí ò jẹ́ ká yóò yọ̀ wá. Ẹ̀yin olúwa gbogbo ènìyàn níbi gbogbo tó bá wà, ohun rere ni láti máa fi ọpẹ́ fún olúwa. Bíbélì wípé èmi ó kí òkìkí rẹ olúwa, nítorí ìwọ ni ó gbé mi lékè. Ìtìwọ kò sì jẹ́ kí àwọn ọ̀tá kí ó yọ̀ mí. Ó yá máa yin ọlọ́run, sọ pé olúwa o ṣé. Bàbá, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé ó dè mí mọ́lẹ̀ tọmọtọmọ. Jésù, mo wá yìn ọ́ lógo. Ó jẹ́ káyé ó dè mí mọ́lẹ̀ o. Ó yá máa yin olúwa. Àjọ ẹkún ò bá wọn dá. Ó dájọ́ ìbànújẹ́. Ayé ò béèrè pé Ọlọ́run èmi àti wọ́dà. Ó yá yin olúwa o.
ohun rere ni láti fi ọpẹ́ fún Ọlọ́run. Ó dára láti máa yin Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nítorí pé ó dára sí wa. Ó yá yìn sọ pé ó ṣe onímájẹ̀mú ńlá, Ọlọ́run tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ó ṣẹ. Báyé ṣe fẹ́ kó rí ó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi o. Ẹ ṣé o ọmọ Màríà. Báyé ti ṣe fẹ́ kó rí ó jẹ́ kó rí bẹ́ẹ̀ fún mi o. Ó ṣé o Ọlọ́run ìpè. Ó yẹ jájọ yin Ọlọ́run ìpè. Olúwa ó ṣe tó dojú àdúrà tiwa. Ọba tá ń pè tó ń dá wa lóhùn. Ọlọ́run tí ó kọ̀ dí àìmọ̀ ṣe sí wa. Ọba tí ó gbà kí ọ̀tá ó sọ wá sínú ihò lójijì. Ọlọ́run tí ó jẹ́ kémi àtiwọ́ ó dòkú. Yá Ọlọ́run tó pa èmi àtiwọ́ mọ́ ní ààyè. Ọlọ́run tí ó gbà ká bọ́ sínú ihò ikú àti ikú àìsàn. Ọlọ́run tó fà wá yọ lọ́wọ́ ìdè gbogbo. Ọlọ́run tí ò jẹ́ ká sọkún òdì lórí ọmọ. Ọlọ́run tí ò jẹ́ àgbàjọ àwọ̀kí sí ìbànújẹ́. Ìwọ tó ń gbọ́ ohùn mi, ohun rere ni láti fi ọpẹ́ fún Olúwa o. Ó yá máa sọ pé Olúwa ó ṣe. Èmi ó kó kìkì rẹ o Olúwa, nítorí ó dá mi nídè o. O kò jẹ́ kọ́tà kó yọ mí. Ó gbé mi lékè àìsàn o. Èmi ó kó kìkì rẹ. Alààyè máa yìn torí ó dára sí wa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ẹmọ Ọlọ́run, ẹ jẹ́ ká lọ lórí eékún wá bí gbogbo tá a bá gbé wà. Ẹ jẹ́ ká sọ pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa ogun, kó lè kógun ó jà mí nínú ọdún yìí, nínú ọ̀sẹ̀ yìí. Ọlọ́run fi àánú dáríjì, ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, gbogbo ẹ̀ṣẹ̀ tó lè fa kógun ó jà mí tọmọtọmọ. Ọlọ́run fàánú dáríjì ẹ̀ṣẹ̀ tó lè fogun jà mí, tó lè fogun jà wọ́n mọ́ mi. Ọlọ́run ní kùtùkùtù òwúrọ̀ ni mo ké pe orúkọ rẹ̀. Ẹ̀mí mímọ́ yá fi àánú dáríjì. Olúwa má rántí ẹ̀ṣẹ̀ mi, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀ṣẹ̀ má jẹ́ ó dènà ọpẹ́ mi níwájú rẹ̀. Olúwa jọ nínú àánú rẹ̀, Olúwa fa ìwé ẹ̀ṣẹ̀ mi ya. Gbogbo irúgbìn ẹ̀ṣẹ̀ nínú ayé mi tí gbòǹgbò ẹ̀mí mọ́ fàtú. Olúwa gbọ́ igbe mi lówùúrọ̀ yìí. Jésù Olúwa wa. Àmín. Ẹ jẹ́ á jọ sọ fún Ọlọ́run, Olúwa wọ̀ mí lágbára tó rìnrìn àjò ọjọ́ òní àti ọ̀sẹ̀ yìí. Ẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, mo béèrè fún agbára ètò tó rìnrìn àjò ọ̀sẹ̀ yìí, tó rìnrìn àjò ọjọ́ òní, ọjọ́ ìsinmi. Olúwa ó yá yọ̀ǹda agbára. Bàbá mi yọ̀ǹda agbára. Olúwa wọ̀ mí ní agbára. Agbára rẹ ni mo béèrè fún o. Lórí mi, lórí àwọn ọmọ, lórí ọkọ, lórí gbogbo àdáwọ́lé mi. Olúwa yọ̀ǹda agbára. Ìwọ náà níbi tó gbé wà, ó jẹ́ béèrè agbára sínú ayé àwọn ọmọ rẹ. Béèrè agbára sínú ayé ọkọ rẹ. Béèrè agbára sínú ayé rẹ. Agbára wa kò ì tó o. Bàbá gbàgbára wọ̀ wá. Èyí tó kọjú ìjà séṣù o. Bàbá gbé wá wọ̀, béèrè fún agbára. Bíbélì jẹ́ kó yé wa, ó ní gbogbo agbára láyé àti lọ́run wà ní ìkáwọ́ Olódùmarè. Nínú ìwé First Chronicle, ó yá ìwọ náà béèrè fún agbára. Olúwa, mo fẹ́ agbára rẹ, ó yá yọ̀ǹda rẹ̀. Ọ̀rọ̀ rẹ̀ wípé sísọ ní di alágbára wà ní ìkáwọ́ mi. Olúwa yọ̀ǹda agbára sáyé mi tọmọtọmọ. Agbára tó rìnrìn àjò ọdún yìí, tó rìnrìn àjò oṣù, tó rìnrìn àjò ọ̀sẹ̀ yìí. Agbára tá ò fi ní farapa. Pàápàá lónìí ọjọ́ ìsinmi, Olúwa yọ̀ǹda agbára sáyé wa. Agbára tó rìnrìn àjò ìgbàgbọ́ láìkú sọ́nà. Ẹ̀mí mímọ́ ó yá yọ̀ǹda agbára. Agbára rẹ la fẹ́, Olúwa yá fi fún wa. Gbọ́ àdúrà Jésù Olúwa wa. Àmín. Ọmọ Ọlọ́run, ní gbogbo tó bá gbé wà, mo fẹ́ kó o máa ṣàmì orúkọ Jésù. Ọlọ́run, àwa yìn ọ́ o. A dá ògo padà sọ́dọ̀ rẹ. A dá ọpẹ́ padà sọ́dọ̀ rẹ ní tòlọ́pẹ́. Bọ́ládayọ̀ Olúṣọlá oyè tó kí ń dá ọpẹ́ padà sọ́dọ̀ ẹni tó lọ́pẹ́. Ọlọ́run a sọ ipò ṣe. Ọlọ́run aláàbò wa, ọba tí ò fi wálé ìfẹ́ ọ̀tá lọ́wọ́. Ọlọ́run tó fún wa ní orí ọ̀fẹ́ láti máa kó kìkì rẹ̀. Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tí àwa ń kígbe sí. Ọlọ́run tó mú wa lára dá. Àwa sọ wípé o ṣé, gẹ́gẹ́ bí ìwé Psalm 30:2 ti ṣe sọ. Ó ní Olúwa Ọlọ́run mi, èmi kígbe pè ọ́, ìwọ sì mú mi lára dá. Olúwa, mo dúpẹ́ lórí àwọn èso gbogbo tí wọ́n Ọlọ́run fi lé àwa àyànfẹ́ lọ́wọ́. Àdúpẹ́ pé ó bá wa mú wọn lára dá. Àdúpẹ́ pé ó sọ ìmọ̀ta di asán lórí wa. Àdúpẹ́ pé ó yẹpẹrẹ agbára ọ̀tá. Ọlọ́run, àwa yìn ọ́ o lórí gbogbo ìgbòkègbodò wa.
pàápàá lónìí ọjọ́ ìsinmi a mú ọpẹ́ wá nítorí pé ó fún ọkàn wa ní ìsinmi. Ọlọ́run àwa sọ wípé o ṣé oníbú ọrẹ àtonímájẹ̀mú ńlá, gba ọpẹ́ wa. Àpáta ayérayé ibi ìsáde, àdúpẹ́ ìrìn àjò wa gbogbo láti ọ̀sẹ̀ tó kọjá títí di ìsinsìnyí. Àdúpẹ́ bó ti ń pa wá mọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún ìdí àkókò yìí, ìwọ ni, kò sẹ́lòmíràn. Àwa dá gbogbo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run onímájẹ̀mú, lórí mi, lórí gbogbo àyànfẹ́ tó ń gbọ́ ohùn àdúrà yìí. Ẹ̀mí mímọ́ tẹ́wọ́ gba ọpẹ́ wa. Ọpẹ́ wa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Gbogbo ẹ̀ṣẹ̀ Ọlọ́run máa dáríjì o. Àfojúdá, àfọkàndá, àmọ̀mọ̀dá ẹ̀ṣẹ̀ onímájẹ̀mú ńlá ó yá máa dáríjì. Àbéèrè fún agbára ètò tó rìnrìn àjò ọjọ́ òní gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi. Olúwa ó yá yọ̀ǹda rẹ̀. Agbára tó rìnrìn àjò ọ̀sẹ̀ yìí Olúwa fi fún wa. Gbogbo ẹ̀yin àyànfẹ́ yìí bẹ́ẹ̀ ti ń jáde lọ láti lọ sin Ọlọ́run Olódùmarè, àtèmi àtẹ̀yin lórúkọ Jésù, ibi òní bá wa rìnrìn àjò. Nínú ìrìn àjò ọjọ́ òní Olúwa yóò pa wá mọ́. Àsúre fún gbogbo àwọn tó wojú Olúwa fún ọmọ. Ọlọ́run májẹ̀mú kó fi àánú dá yín lóhùn. Ìwọ tó wá diwọ́disẹ̀ sínú tá a pè ní aboyún, ó máa bímọ ní ìrọ̀wọ́rọsẹ̀. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ máa jẹ́ ọjọ́ ayọ̀. Ẹrù oṣù mẹ́sàn-án yẹn kò ní dẹrù polybag. Agbára Ọlọ́run yóò gbé ọ ró. Agbára ìbí wẹ́rẹ́ gẹ́gẹ́ bí àwọn ọmọ Ísírẹ́lì ti ń bí ní wẹ́rẹ́, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Àwa súre fún gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣàtìpó ní ilẹ̀ òkèèrè. Ẹ máa kó èrè wálé o. Ẹ ò ní gbé sájò. Mo gbàdúrà gbogbo ìwọ tó ń retí ìwé ìgbélú tàbí tí ìrìn àjò tó rìn tó sí ọmọ òun tí ò jẹ́ kó rí ohun rere ṣe láti òní lọ, Olúwa ṣiṣẹ́ ìtúsílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ìwé ìgbélú yẹn, Ọlọ́run gbà fún yín o. Ìwọ tó ń retí ayọ̀ lórí ọmọ, ayọ̀ rẹ dé. Mo wá gbàdúrà fún gbogbo abiyamọ àgbáyé pátápátá lónìí ọjọ́ ìsinmi lórí ọmọ yẹn, Ọlọ́run máa fún ọ ní ìsinmi. Gbogbo àwọn ọmọ ológo yẹn ikú ò ní pa wọ́n. Gbogbo ọwọ́ tó ń nà sí ayé ọmọ rẹ, sáyé ọmọ mi, ọwọ́ ibi, ọwọ́ náà Ọlọ́run gé dànù. Gbogbo ìpinnu òkùnkùn lórí rẹ láti má lè jẹun ọmọ, Ọlọ́run bàjẹ́. Gbogbo abiyamọ àgbáyé pátápátá, ẹ ti ṣòwò ọmọ, ẹ máa jẹun ọmọ. Lórúkọ Jésù ẹ ò ní ṣe yọwọ́ yẹsẹ̀. Agbára Ọlọ́run kó gbé yín ró. Mo súre fún gbogbo ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ ní gbogbo àgbáyé. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí kò dá ohunkóhun pọ̀ mọ́ ìpè. Àwọn tí wọ́n forúkọ Kristi Jésù olùgbàlà ṣe ìgbẹ́kẹ̀lé. Mo súre sáyé yín wípé ẹ ò ní tán. Bẹ́ẹ̀ tí ń tàn nínú bàbá, ẹ ó máa tàn síwájú àti síwájú sí i. Agbára Ọlọ́run yóò gbé yín ró. Gbogbo àwa ìránṣẹ́ Ọlọ́run ní gbogbo àgbáyé, Olúwa súre fún wa. Lónìí ọjọ́ ìsinmi, bá a bá ti ṣe pé Olúwa, ẹ̀mí mọ́ yóò dá wa lóhùn. A ò ní gbàgbànú àdúrà o. Ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lórúkọ Jésù, Bíbélì fi yé wa wípé ire gbogbo ni yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo. Lórúkọ Jésù, ire gbogbo, àánú Ọlọ́run lórúkọ Jésù yóò máa tọ̀ wá lẹ́yìn. Ìwé Sáàmù sọ wípé Olúwa, nípa ojúrere rẹ, ìwọ ti mú ọkàn mi dúró ṣinṣin. Tó bá rí bẹ́ẹ̀, gbogbo ìwọ tó gbọ́ ohùn àdúrà yìí lówùúrọ̀ yìí lórúkọ Jésù, ó máa rí ojú rere Ọlọ́run. Ẹ̀mí mímọ́ máa dì ọ́ mú lórúkọ Jésù. Ojú rẹ ò ní rí bí o. Nínú ìrìn àjò ọ̀sẹ̀ tuntun yìí, o ò ní gbọ́ ibi ò ní súnmọ́nú ilé rẹ. Àánú Ọlọ́run kó gbé ọ ró. Àtẹ̀mí àtẹ̀yin tá a jọ gbàdúrà òwúrọ̀ ọjọ́ ìsinmi yìí, ẹ̀mí mọ́ kó fún ayé wa ní ìsinmi. Ìfọ̀kànbalẹ̀ ńlá Olúwa fi dá wa lọ́lá. Ẹ jáde lọ láti lọ sin Olúwa. Bẹ́ẹ̀ sì ti ń ké pe Ọlọ́run, Ọlọ́run májẹ̀mú kó dá èmi àti yín lóhùn. Káàrí àánú gbà o. Àdúrà tòní lórí wa, lórí mi, lórí rẹ kò ní lọ lófo. Yóò ṣiṣẹ́ tààràn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ kọrin sí Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, kí ẹ sì máa dúpẹ́ ní ìrántí ìwà mímọ́ rẹ̀. Lórúkọ Jésù, ẹnu ọpẹ́ ẹ̀wìn àtiwọ́ kò ní kan. Àlàáfíà yóò sì jọba. Àánú Ọlọ́run yóò máa gbé wa ró láti ìsinyìí lọ àti títí láéláé. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Èmi ni Ajíhìnrere Bọ́ládayọ̀ Olúṣọlá Oyètókí láti ìjọ Virtue of Christ International Prayer Ministry. Fún àdúrà, ọ̀rọ̀ ìrànjú àti ìfi ẹ̀rí rẹ ránṣẹ́, pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08023435801. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ ìpè iṣẹ́ ìránṣẹ́ yìí gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a ti pè yẹn. Kristi alágbára yóò máa dìde fún ìrànlọ́wọ́ tiyín náà. Àánú Ọlọ́run yóò sì máa bá yín gbé. Ìjọ yìí lórúkọ Jésù, ikú kò ní borí rẹ̀. Àjíǹde Kristi yóò máa jẹ́ ìyè fún ìjọ yìí ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Ẹ lọ sí ilé ìjọsìn yín gbogbo, kí ẹ lọ sin Ọlọ́run, kí ẹ forí balẹ̀ fún, kí ẹ yìn ín, yóò sì gbọ́ igbe yín. Àlàáfíà fún yín o.